Edidi, Wunmi, Anike, today is your birthday, my wonderful prophetess. Igba odun odun kan le ma se. Iya mi prophetess, eri Edidi Wunmi. Olorun a gbo Jesu ma ma gbo yinbo, oni bi mi o gbo yinbo mo gbo ti Jesu oba to da mi saye. Iyawo ni Anike Ade. E ni fi todun ise ase mo. Igba odun odun kan ni. Bamila mila ori ma ki emi funra mi MC Apala is my name. So e ma se pala pala. Eni birthday yi e wa nkan to wa pa keje bi malu ogunfe te ba ra won yen eje agbo te ba ra gbo eje suya te ba ri suya eje isapa igba adun odun kan ni long ever prosperity to you iya mi won aye yin ba tori ti mo se se le yo lai kule fe wonu munu lo igba adun odun kan ni I am MC Apala igba adun odun kan ni mama mi eje ko sister yen e ti show mi lo sale igba adun odun kan ni prophetess Eri Edidi Wunmi, long life and prosperity. Ip ip ip, hooray! Ip ip ip, hooray! Emi gangan leri tosi, emi gangan o mori re, emi gangan mo tiri re gba, lodo oni bu ore. Emi gangan leri tosi.